happy independent ka jo pe olohun ti da wa da nile ina a fi eyi to ku ta ba n fowo ara afa lagbaja wa ko se ire temedo wa ko se ire eyan to n lo sori atan to n fowo bomu e dakun e ba n bi o n to won wi pe se ohun na se n lo tun be se ni emi o so wi pe nikan se ire o ati ra won to wa ri nigba ti won lo odun to po to pe won se to emi gan mo gugu wa gan lasi mo awon to wa de na ti won tin lo odun meta abo ti won lo odun merin se awon na se ka so pe won se to abi won ti se daada ni n to wa n ba mi nnu je nipa independence nigeria ni pe awa ta je oniroyin e ta na se nbe lupo o mo fi so pe nigeria independence how has the journalist fared awa oniroyin ki la ti se oniroyin wa di ibi ati je n tenu onikaluku ba fe gbe lo n fe nu so kiri awon kan so pe e se ri pa awon kan ti lo odun 16 years e se ka fa awon ile na laye ka awon na ti e lo bi abi se ka tun je ya 16 years le nso emi gba pe 16 years kan koda ki lo wa ku ta se ko ma to 16 years mo emi o so pe kon ma dibo fe nikan abi kon dibo fe nikan after all nkan ta awon eyan ba n ri won so se lu yi ti da la n so bayi awon oniroyin ta jo n si jagbara ta jo kere ta jo won so pe n ti o da ko loruko meji gbogbo wa ti lo to seyin oloselu to ba te je pe won je card carrying member egbe egbe yi ohun ti ibaje mi o mo pardon en to ba je be sugbon en ti o segbe kan to ko je pe ife e mo nife are mo nife egbakeje are mo nife abukola mo nife kamoru mo nife ayodele ati be lo ohun ta n daruko kini won se fun wa ki lo kan emi ati senator kan to nbe ni lorin abi to nbe nbi kan eyi to wa nile yi ki lo se fun mi ipa gomina la nri ipa commissioner sa nri ipa ti chairman sa nri awon oniloyin a wa lo sori afefe a ma wa tan awon araalu wipe eyan araalu e je ka gbaruku ti joba so lawon o gbaruku ti joba se joba gbaruku ta araalu nkan temi nso niyan e je ka duro gbogbo ka fi ohun kan ka fi ba ijoba sooto oro kini yi o to se bi bread lasan lo won ni france to dogun abele a jagun eja soro e je ka wa ma so mo pe eleyi kun die ka to ibi ti gbogbo ba ti lowo ni gbogbo wa n ya lo awon to se lo won mo pa awon o se dada to won mo pa awon o se dada to sugbon awon to nse nsin se awon na nse dada to ba se fe se gbogbo nkan to fun apa ma se ni won se nkan temi n ba wa fa ni o e je ki gbogbo awon oni iroyin ka wa loju owo kan ko ma je pe ibi ta tin ri je nikan ni ta se jingu fun afi ko wole oran ko o ti o ba wulo fa awon ayalu ki won ya fun emi oju be lo o congratulations Nigeria but mudu mudu enko a ti ri je o